Àwọn sí ẹnu lè gbìyàn sọ̀rọ̀ èyí ò mìíràn kó mìíràn ẹ̀ ọ̀tà ní téèyàn mìíràn ọ̀tà ní tẹ́lu gbìyàn sọ̀rọ̀. Nípa yí pé a ti ṣètò àwọn afáàtì kan káwọn afáàfáà náà á ganu sí bí kí wọ́n wá gbé káàkiri wọn sí àkọ́dà sí àtọ́jú àwa náà. Nígbà wà ibi sẹ́ẹ̀kù lọ́dún ní àdáyé àbùrù wá sí ọmọ àfáà ni wọn. Àdáyé òní sọ́ọ̀tì àfáà láéláé. Àmọ́ á fún alágbèrè kan ìyá kúrò àyín àrí ìyá mi kú. Kí ni wọ́n sọ fún mi pé bí ọmọ ìyá mi wọlé ní ìgboro wájú àti bó ti jọ́ ọlọ́run tó. Ẹ̀mí ò kó pé ìwọ ìjà àfa kéèyàn ọmọ rírì àfa kéèyàn ọmọ rírì ẹ̀sìn lọ́ba kálá yìí lórí ìyá wọn bọ̀lẹ̀ kọ́ ọmọ sáwọn àdọ̀ nílé kù. Kìí sọ̀dọ̀ olówó kan lọ́la bọ́dọ̀ ló ṣe dúdú ọdún yìí gbọ́dọ̀ bí sí ẹ̀. Màá tà bẹ́ẹ̀ rárá o àmọ́ rírì àfa láíláí kò lè rí bẹ́ẹ̀ tó bá wá rí bẹ́ẹ̀ káwọn ìlú lè ká tí wọ́n sì gbé kọ́lọ̀ ọlọ́run tó gbé àwọn ni àwọn èèyàn sì wọ́n wọ́n yìí. Ìyá lẹ́sìn àgbọ̀ òbí rẹ̀ ní ti àyàn ọ̀gbọ́n náà yé ní sí ní sí. Ẹ àbájá ọ̀bá ti wá kọ́ èèyàn yé mo wí èmi àájẹ mọ́ ló bí ilé àwọn ọ̀gá ló bí ilé àwọn. Àwọn ilé àwọn ọ̀gá ẹ̀ lọ ìlọ̀rọ̀ lọ sáàdì ẹ̀ẹ́dẹ́sẹ̀. Òun ní kéèyàn sọ pé òkè má bì tó ìṣẹ̀lẹ̀ kò sí reason fún tí o bá ti sí reason fún tí o sí reason fún yìí tí o bá ní ìjẹ pé torí náà ẹ má bì bí sábà ní terms of guilt kò sí tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n láàyè àwọn èèyàn wọn ń gbé tó máa wẹ́ ìbọ̀lì tó máa gbé ó ń gbé látàrí àpò ààrẹ. Wọ́n ní evidence ní láti gbà yẹn. Ọ̀gá yẹn máa ṣe ìdáhùn yẹn. Ọ̀gá yẹn máa ṣe ìdáhùn yẹn. Ìjọba fẹ́ẹ́ ní ọ̀rọ̀ tó sábìjà ọ̀lágbára púpọ̀. Ọ̀rọ̀ sábìjà ọlágbára púpọ̀ ọlágbára púpọ̀. Ọ̀rọ̀ tó bá dé lọ́rọ̀ ló lé ẹ̀dá mi lọ lọ́wọ́ bá dáàbò bọ́ mi. Pàápàá jùlọ àtàbá wà lọ́dọ̀ àwọn èèyàn ńlá. Ọ̀rọ̀ tẹ́lẹ̀ bá sọ láàrin èèyàn mẹ́ta mẹ́rin tí ń sọ̀rọ̀. Ọ yàtọ̀ fọ́ọ̀rọ̀ tó ṣe pé máa fi fóònù yìí ó mẹ́ta ní máa lọ